wàá ṣàmọ́dún òwe Abíọ́lá wàá ṣàmọ́dún òwa nínú owó pẹ̀lú dẹ̀ra wàá ṣàmọ́dún. afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà ó dìlé sweet mama mi Abíọ́lá Olúwa ṣe iyo. Happy birthday in advance ó kú palẹ̀mọ́ ọjọ́bí rẹ tó ń bọ̀ lọ́nà o ọmọ wọn láàrin o nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ adúmọ̀ràdá rẹwà lóbìnrin ọmọ amúkẹ́sẹ̀ wà ike ìyàkọ́ o ike ẹ̀yẹ ni ọmọ olómùlà pé ràn ọmọ ọlọ́rọ̀ agogo àsìngbà lọ́nà tó o mú ọmọ bẹ́wúrẹ́ bá sọnù ló mú ń jọ sí o wọ́n ní ẹ mọ̀ mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́ràn adìyẹ òkòkò ló sọnù ló mú ń jọ sí wọ́n ní ẹ mọ̀ mú lọ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹ àmọ́ tí ń gbé ọ̀rọ̀ gbọ́dọ̀ bá sọnù ló mú ń jọ sí o wọ́n ní ẹ mọ̀ ṣeré ẹlẹ́sẹ̀ wá ẹlẹ́sìn ẹran wá pé mi nílé èhùn yẹn dòmòdò ọ̀tún àṣẹ̀ṣẹ̀gùn yẹn dòmòdò òwú bá ń tẹ̀ o nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ aya wọn lówó dúró ọmọ asunkún gbàdé ọmọ sọ̀rọ̀ jòòyè òwú kì í ṣèkà bẹ́ẹ̀ ni wọn kì í ránró àwí ìmẹ́nu kúrò ní tara òwú nínú ilé àwọn ọkọ rẹ̀ kò gbọ́ bí olúgbógbó tìrìgbò kò gbọ́ bí olúgbógbó tìrìgbò kó tún wá gbọ́ bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wùsàndì ọ̀run jọ sí ìgbàlẹ̀ rẹ̀ lé ní àwọlé rẹ̀ lé ní orógbó ló ní ogbó obì ló ní obì kú dànù ẹ̀wà ló ní ọmọ wa kò sì mọ bẹ́ẹ̀ ikú mọ̀ níjà ọgbà ló wá pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé àárọ̀ o àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà ó sọdún owó ó sọdún ọlá ó sọdún ìlàwùjọ happy birthday in advance o Abíọ́lá Olúwa ṣe yìí òkú ọdún tábà wọn níta ló ń kọrin ewì iṣẹ́ tí gbọ̀rẹ́ Òṣùpá Akéwì lèmi jẹ́ àfijọ́ akéwì tí wọ́n ń wí àfijọ́ akéwì tó gbòde ọmọ wọn lókè wò ó.